Alhaji Chief Dr. Saidi Olarogun Master awon na ni oruko temi ni Alhaji Ismail Olasukunmi ti gbogbo eyan mo fi benshi tu omo kan ti mo fe ja yin si o Acme TV eyin ti wa Acme TV 30 mo tipetipe Acme TV ohun lo se gbogbo eto te wo yi o and te ba fe ma wo gbogbo nkan lori Acme TV lo subscribe sori Acme TV keep plating ma subscribe onto Acme TV. Acme TV gon. Ohun ni mo nso o. E ma lo gora yin o. Acme TV is the best. Ki e ma patronize Acme. Oni Acme TV la oyi.